sí ọ̀tà àwọn mìíràn wọn bọ̀ àti wọn bá wa lọ́ní lẹ́nu ẹ̀. Abẹ́rẹ́ bẹ́ẹ̀ náà mo wá kí gbogbo àwa ọmọlé kéwú kíkẹ́ ọlọ́run bá tó ga jùlọ ètò ìdá màmá fi kíra wa níjọ́ àmínú àlùjánnà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Agbọ́nrin tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí agbọ́nrin kan tó ṣe pàtàkì púpọ̀ ní máa sì fẹ́ jẹ́ kí gbogbo wa kí a fi ara balẹ̀ kí a mú ẹ̀kọ́ kan tàbí kejì kí a mú kọ́ níbẹ̀. Kí ni ẹ̀kọ́ tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀? Òun náà ni Adhikir àbí ká ní Al-Adhikar. Bọ́tà máa fi bára wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí nìyẹn. Kí wá ni à ń pè ní Adhikir? A máa wò ó. Kí làwọn importance ẹ̀ pàtàkì máa ṣe Adhikir? Kí làwọn ọlá tó ń bẹ fún? Báwo ni a ṣe ń ṣe? Àwọn dúpọ̀ lọ́wọ́ là ń ṣe tó yẹ pé kò bá mu pẹ̀lú lọ́lọ́run àtàlọ́bì rẹ̀ ṣe fi kalẹ̀. Sallallahu alaihi wasallam. Gbogbo àwọn nǹkan tí a máa wò tí a máa mú lẹ́kọ̀ọ́kọ́ òun náà nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé Adhikir gbogbo wa náà la dún ní mọ́, gbogbo wa la mọ̀. A máa ní láti ṣe ìrántí fúnra wa lórí ẹ̀. Orí ọlọ́run bá àlejò ọlá kò wá ní onígbàgbé. A ó tún rán wa létí lórí ẹ̀. Kí wá ni à ń pè ní Adhikir? Adhikir bidal Adhikir. Òun náà ni ìrántí ọlọ́run bá àlejò ọlá, ọba tó ga tó gbọ̀ngbọ́n. Adhikir òun náà ni ìrántí ọlọ́run bá. Kí wá ni à ń pè ní Adhikir? Ìrántí ọlọ́run bá yìí náà. Ìrántí ọlọ́run bá yìí kò sí ìgbà kí ìgbà tí a lè ṣe, kò sí àyíká yìí tí a lè rántí ọlọ́run bá lè fi ọlá. Bí wọ́n gbà tó bá ti ṣe gẹ́gẹ́ bí ọlọ́run bá lè fi ọlá àtàlóbi ẹ̀gbọ́n náà tí wọ́n bá lè wá Sallallahu alaihi wasallam. gbé kalẹ̀. Nǹkan tí a pè ní Adhikir, agbọ́nrin kan ni tó ṣe pé ó ní agbára púpọ̀ tí a máa ní láti wò ó báyìí. Ọlọ́run bá lè jọ ọlá táwọn sọ̀rọ̀ nínú àyà kan nínú Al-Qur'an. Ó ní ala bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run bá ní ala ẹ̀tẹ́ tí ẹ gbọ́ wẹ lọ́mọ ó bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run bá ní bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run bá ní ẹ̀tẹ́ tí ẹ gbọ́ ẹ̀yà ló máa nábì ẹ lọ́ọ́ mà bi dhikrillahi tatma'innul qulub. Ẹni tó bá ń wá ìfọ̀kànbalẹ̀ nípa àlámọ̀rí ilé ayé, tó ń ṣe ròyìnròyìn nípa àlámọ̀rí ilé ayé, ẹni tó ṣe gbé ọkọ rẹ̀ ò balẹ̀. Àwọn ọlọ́run bá ń bá wí mí pé ala bi dhikrillahi tatma'innul qulub. Níbi ìmọ̀ ìṣèrántí ọlọ́run bá lè kí ọlá tatma'innul qulub. Nínú ẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ wà. Ibi ìmọ̀ ìrántí ọlọ́run bá inú ẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ ló ṣe é pé kí ni o, inú ẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ wà. Ẹni tó ṣe é pé ọkọ rẹ̀ ò balẹ̀ níbi ìròyìn ilé ayé àbí nípa àlámọ̀rí ilé ayé, ọlọ́run bá ti lóye wá pé níbi ìmọ̀ ìrántí ọlọ́run bá nígbàkúgbà nínú ẹ̀ ní kíní wà o, nínú ẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ wà.
ṣé wá ní Adhikir nínú èdè àti nínú ṣẹ̀ríà. Adhikir ọ̀nà méjì òun ni ó pín sí. Adhikir tó pín sọ́nà méjì yìí, alákọ̀ọ́kọ́ ń bẹ òun ni kí a fi ẹnu wa wí gbólóhùn kan tàbí ìkejì, ká dárúkọ nǹkan kan. Alákọ̀ọ́kọ́ ń bẹ nìyẹn. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ òun ni kí a fi ẹ̀mí wa rò pẹ̀lú nǹkan tí a fẹ́ pè yẹn, ká fẹ́ dárúkọ yẹn, lórúkọ Ọlọ́run bá tá a fẹ́ dárúkọ yẹn, ká ronú ẹ̀mí wa. Ọ̀nà méjì tó kún sí nìyẹn. Orúkọ ẹgbọ́n mi. Alákọ̀ọ́kọ́ ń bẹ kí a wí gbólóhùn pẹ̀lú ẹnu wa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ òun ni kí a ṣe kí ni o, kí a rò lẹ́mìí wa ohun tí a fẹ́ sọ yẹn. Ọ̀nà méjèèjì tí Adhikir, ìrántí Ọlọ́run bá tí ó pín sí nìyẹn. Ọlọ́run bá rí kí ọlá tó ń rán wa létí nínú Al-Qur'an. Ọlọ́run bá ní a'udhu billahi minash shaitonir rajim. Ya ayyuhalladhina amanu dhkurullaha dhikran kathira. Ọlọ́run bá sọ fún wa nínú Quran 33 verse 41. Ó ní ya ayyuhalladhina amanu dhkurullaha dhikran kathira. Ọlọ́run bá ní mo pè ẹ̀yin tí ẹ gbàgbọ́ nípa mi, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nípa ọjọ́ kẹyìn, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ pé Ọlọ́run bá aṣọ ní. Ya ayyuhalladhina amanu dhkurullaha dhikran kathira. Ọlọ́run bá ní ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nípa mi, ẹ rántí èmi Ọlọ́run ní rántí tó ṣe pé kí ni o tí ó pọ̀, dhikran kathira. Ẹ máa rántí èmi Ọlọ́run lọ́pọ̀ ọgbà. Ọlọ́run bá ló ń bá wa sọ̀rọ̀ nínú àyà yìí. Ó ní ká rántí òun Ọlọ́run nígbà lọ́pọ̀ ọgbà. Dhikran kathira. Ànábì Muhammad wá ń tọ́ka sí fún wa nínú àdíìsì rẹ̀. Ànábì ní Ọlọ́run bá rí kí ọlá ń sọ fún wa láti ẹnu ànábì yìí pé ẹnikẹ́ni tó bá rántí èmi Ọlọ́run ọba àtàwọn tí wọ́n rántí Ọlọ́run ọba àtàwọn tí wọ́n rántí Ọlọ́run ọba, wọ́n ó dà gẹ́gẹ́ bí òkú àti alààyè. Ọlọ́run ọba ń sọ ànábì sọ fún wa látẹnu Ọlọ́run ọba ń sọ látẹnu ànábì Muhammad sallallahu alaihi wasallam wípé àfiwé àwọn tí wọ́n rántí Ọlọ́run àtàwọn tí wọ́n rántí Ọlọ́run ó máa dàbí gẹ́gẹ́ bí òkú àti alààyè, ẹni tí ń ṣẹ̀mí àti ẹni tí ò ṣẹ̀mí. Torí àwọn tí wọ́n rántí Ọlọ́run, àwọn ni wọ́n máa dà gẹ́gẹ́ bí ẹni tí ń ṣẹ̀mí. Ẹni tí ìbá máa rántí Ọlọ́run, àwọn yẹn wọ́n máa dàbí òkú látara pé wọn ò rántí Ọlọ́run bá bá dẹ́dà wọn. Wọn ò máa rántí Ọlọ́run bá. Èyí ló máa ṣokùnfà tí wọ́n fi dàbí òkú. Àwọn tí wọ́n rántí Ọlọ́run bá látara ìgbà rántí Ọlọ́run bá wọn yìí, wọ́n dà gẹ́gẹ́ bí kíni o, alààyè. Ìgbà rántí Ọlọ́run bá yìí ó jẹ́ ọ̀pọ̀ gbòógì nínú oníranran ìjọsìn tí a ní. Lápẹẹrẹ àwọn ìjọsìn òun náà ni máa kírun. Lápẹẹrẹ ìjọsìn òun náà ni máa gbààwẹ̀. Àwọn àjọ yé wa wípé ìgbà rántí Ọlọ́run báyìí òun náà dà gẹ́gẹ́ bí àwọn ìjọsìn tí a ti mẹ́ńṣọ̀n tá a ti dárúkọ fún wa yìí. Ẹni tí bá rántí Ọlọ́run bá ó ń ṣe ọ̀kan nínú àwọn ìjọsìn tọ́lọ́run bá tó pa wá láṣẹ ni. Ìmọ̀ rántí Ọlọ́run báyìí ó rọrùn púpọ̀ ọ̀la, ó rọrùn púpọ̀ lórí kò sí ní kíbi tí àlẹ́ ti rántí Ọlọ́run bá ní kí ọlá láàárọ̀ ni
tá a bá fẹ́ jẹun ni tí a bá fẹ́ sùn ni Ànábì ti tọ́ka wa sí àwọn nǹkan tí a máa ṣe láti máa fi rántí Ọlọ́run ọba àlejò ọlá. Láṣálẹ́ ni tá a bá ń sùn ni tá a bá fẹ́ wọ mọ́tò ni tá a bá dé ibì kan ni à ń lọ mọ́ṣáláṣí ni